ọmọ ṣáni kórìkì kórìkì ẹsẹ̀ ànáwó rẹ̀ tí mo tó jẹ́ ìlú Ìkòròdú pátápátá láyé. ọ̀rẹ́ ó ti dé o adésínàrà jílódé wọn ẹ̀rí ní Àkànní ọkọ lórí mẹ́ta. Our very wonderful revived doctor. Abayomi, as he walks in, we appreciate you, sir. Thank you very much. Let me appreciate our own very wonderful senator. Ọba Nikoro is there. Akiwo, bí àwọn náà bí wọ́n ṣe ń láǹfààní àti wọlé sáàárín wa. Kábíyèsí aláìlúwà. Ọba Saheed Adémọ́lá Ifáwuyì Elégùṣì. Elégùṣì of the Kase Kingdom. Láṣẹ kejì òòṣà, ọ̀tọ̀rá àpàṣà. Ọmọ afọmọfọ́kọ tòun tẹ̀lé díẹ̀. Àrẹ̀mú mi lọ wíwúva ọjọ́ náà pásá ọba Àrẹ̀mú Arómiré oyè yìí ń ká ọkọ̀ yèyé Ọ̀ṣun. Ọlọ́jà tìlú Ẹ̀pẹ́, Chairman Ẹ̀pẹ́ Divisional Council of Obas, Vice Chairman Lagos State Council of Obas, Ọba of Igbobi-Sabe, ọba tí ó jẹ́ pé a lè fọwọ́rọ́ sẹ́yìn ní ọba tó dáa ni, tó dẹ̀ kó àwọn èèyàn ẹ̀ mọ́ra, tó ṣẹ̀tọ́, ó tún ṣe ìṣẹ̀ṣe, ó mú ìṣẹ̀ṣe dání, ó dẹ̀ jẹ́ nìkan tó jẹ́ pé ó ṣe dáadáa láàrin àwọn ọba, à ń rí lásìkò sásìkò, èmi fàsìkò yìí dúpẹ́, mo dẹ̀ fàsìkò yìí bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ṣe dùgbàdùgbà ọdún láyé, ohun tó bá dáwọ́lé àmà bọ́sẹ̀sọ̀ ìgbéga dẹ̀ máa bá. Olórí Mùsùlùmọ́lá Àníkẹ́ Adéníyì, olórí ọba Igbobi-Sabe ní ìlú Igbobi-Sabe lẹ́kọ̀ọ́ in Yaba LCDA. Double celebration ni. Our wedding anniversary is 10th year on the throne. Pẹ̀lú Ọlọ́run, inú mi dùn, ayọ̀ mi kún, dúpẹ́ pọ̀ fẹ́lòmí ṣe mí. I'm grateful pé àwọn náà Ọlọ́run bá mi lọ́rẹ̀ mi wọn dìwò yìí. Ọlọ́run àwa jẹ́ kọ́dún wọn túbọ̀ pọ̀ sí i. Kó má pọ̀ nínú ìṣẹ́, kó má pọ̀ nínú ìyà. Ká pẹ́ fúnra wa nínú àlàáfíà àti ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Àwọn ọmọ wa kí gbogbo wọn ṣoríire, kí gbogbo ìṣe wọn dẹ̀ ṣojú wa. Gbogbo ìlú èmi mo ni wọ́n, gbogbo ìlú ló ni mí. Gbogbo Igbobi-Sabe pátápátá lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. With all humility, mo dúpẹ́ ẹ ṣé. Ẹ kú àdúró tì wá. Eku a máa ké bí eku, ọmọ èèyàn a máa fọhùn bí ọmọ èèyàn. Gbogbo aboyún ilé, gbogbo wọn bitibiti re. Àwọn àgàn tí ò rí bí, wọ́n á fọwọ́ fúnko sùn, wọ́n á fi pọmọ lára. Nǹkan kan ò ní ṣe àwọn ọmọ wọn fún wa. Gbogbo àwọn ọmọ wa ló máa dàgbà, ló máa dògbó. Gbogbo wọn ló máa ṣoríire. Ọmọ kan ò jù kan lọ. Gbogbo àwọn ọmọ Igbobi-Sabe pátápátá nílé àti lóko, gbogbo wọn ló máa ṣoríire. Àtúpadà wá, àtúwá fìyìn fọ́lọ́run. To God be the glory. Ọlọ́run ló ṣe gbogbo eléyìí, kì í ṣe èèyàn. It's not by might nor power, it's God's doing, and it's marvelous in our sight. Ọlọ́run ṣe o. Aṣojú gómìnà ìlú Èkó, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, mo kí yín, inú mi dùn wípé ẹ̀túyàyà
ẹ wá gbé kan nínú yín, kan nínú wa, kan nínú Èkó ní àròkẹ. Gbogbo yín ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ máa ṣe láyé ní gbogbo agbègbè, ní gbogbo ibi tẹ́ ẹ ti jọba lé, ẹ bá lórí ohun gbogbo ni o, ẹ bá lórí ààbò, ẹ bá lórí ìmọ́tótó, ẹ bá lórí ẹ̀kọ́. Nítorí náà iṣẹ́ yẹn kì í ṣe ti gọ́vnọ̀ nìkan, kì í dẹ̀ ṣe ti chairman local government nìkan, bẹ́ẹ̀ ni kì í ṣe ti senator àbí house of rep àbí house of assembly nìkan, bẹ́ẹ̀ náà kì í ṣe ti president nìkan. Gbogbo wa ni ọ̀rọ̀ yẹn bá wí. Nítorí ní ibi tí ẹ jọba sí, mi ò rò pé kankan lọ́bẹ̀ tẹ́ ẹ mọ̀ àfọ̀bá tí ò bá ṣọba ibi tó wà, kò sí nǹkan tẹ́ lè fẹ́ mọ̀ bẹ́ẹ̀ tẹ́ ẹ ní mọ̀. Nítorí ẹ̀ máa rọ̀ wá bí a ṣe ń jókòó lénìí tá à ń dúpẹ́ tá à ń ṣayẹyẹ wípé ká túbọ̀ mójútó ọ̀rọ̀ ìdàgbàsókè láti inú ààfin. Ẹ ṣé, mo dúpẹ́ o. Obìnrin yìí wọ́n wá fẹ́ dá lọ́lá kan, wọ́n wá fún ní oyè yèyé amúlùdùn gbogbo ìlú Igbobi-Sabe àti Yaba kingdom. Ṣé wọn pé kún yín wà ní orúkọ ẹ̀, wọ́n wá tún foyè sí, ó ti di yèyé amúlùdùn ìlú Igbobi-Sabe àti Yaba kingdom. Àwa dájọ́ tó máa wá sí palace tó máa wá ṣe. Ti èmi aṣọ èyí Ìjẹ̀ṣà, èyí tó rí lọ́jà ní ọ̀rà fún mi nílé màá rí ijó yeyeyeyeyeyeye kúlú mọ́ níye. Ọlọ́fin tìlú Ṣẹ̀rí Adémọ́lá fún gbogbo ilẹ̀ Àwórì lápá. Mo wá láti wá bá kábíyèsí Aláyélúwà àti Igbobi-Sabe ṣe àjọyọ̀ ọdún 10 lórí àlééfà lẹ́nu. Lágbára Ọlọ́run èyí tó ń ṣe lẹ́nu wọn ní fi dágbére fáyé, wọ́n á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ìlú wọn á túbọ̀ máa gbòòrò sí i. Orí adé òní ṣíbọ́ lórí wọn, inú wọn á dùn, ayọ̀ wọn á kún, ẹ̀mí wọn á gùn, wọn dẹ̀ ní fàìsàn lù, bó ṣe máa rí fún wọn nìyẹn. Nígbà ló máa rí lágbára Ọlọ́run kọkàn kò ní ṣe àwọn ọmọ ẹ̀ báyìí. Ìlú Igbobi a máa gbìjọ owó, a máa gbìjọ ọmọ, a máa gbìjọ àlàáfíà báyìí. Ìlú Òkò ò ní dàrú báyìí, ìlú Nàìjíríà náà ò ní dàrú báyìí. Lágbọ́dọ̀ àjọ máa ṣe pẹ́pẹ́pẹ́pẹ́. Yusuf Lukman, the Hrm of Igbobi-Sabe. Dr. Alaka Yusuf làwọn ẹgbẹ́ mi máa ń pè mí. Èmi ni President National Association of Proprietors Private Schools. Kábíyèsí wa jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó wà highly enlightened. Kábíyèsí aṣọdúnmọ́dún aṣoṣùmọ́ṣù. Ẹ ti ṣe eléyìí ná, ẹ ó ṣẹ̀mí, ẹ ó ṣe gba. Ọlá ìlú Igbobi-Sabe kò ní lọ sílẹ̀. Òkè òkè ni Igbobi-Sabe máa lọ láàrin ìlú, láàrin àwọn ọba. Kábíyèsí ẹ̀ ní wálẹ̀. Tí n bá ní kí n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ máa gbà yín lákòókò. Síbẹ̀síbẹ̀ sí àwọn ẹ̀dá kan wà tí mo gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Lára àwọn tí n gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ wọn, òun ló wà lọ́wọ́ àlàáfíà bíbí yìí. Ẹbí mi ni, ẹ̀jẹ̀ mi ni. My dear brother, Babatunde Raji Fashola, mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ẹ ṣe ọkọ lórí Abímbọ́lá pẹ́pẹ́pẹ́pẹ́. Àmín. Ọkọ àgbo, ìyàwó àkúta. Sẹ́nétọ̀ Àṣàfà, àwọn náà wà bẹ́ẹ̀ yẹn. Ọmọ igi mẹ́ta ń bẹ̀ jù. Ẹ̀yin náà mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé púpọ̀, ẹ kú ìfọmọṣe.
Alhaji Mutiwa rẹ̀ mo dúpẹ́ torí pé ìgbà tí kọ́kọ́ dé láti Amẹ́ríkà àwọn èèyàn tí mo rí nìyẹn àwọn tó jẹ́ kó yìí sì fún mi nìyẹn mo dúpẹ́ lọ́wọ́ yìí gbogbo ẹ̀yin tẹ́ ràn mí lọ́wọ́ lọ́tún lọ́sì mo mọ̀ọ́rẹ́ o ọba ẹnjìníà Dr. Fatai Arẹ̀mọ Arómirẹ́ mo dúpẹ́ tí n bá ti wẹ̀yìn máa rí yín sẹ́nẹ́tọ̀ Musiliu Ìṣọ̀lá ọba Níkòrò mo dúpẹ́ lọ́wọ́ náà àti gbogbo àwọn ọ̀rẹ́ tàjọ́ ń babọ̀ láti kékeré àádàgbà àdògbò lágbọ́rọ̀ náà Alhaji Isa Suenu mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà olórí Mosúnmọ́lá Ramọ́tàláì Àníkẹ́ mo wá ti fún súná mo ti pa súná mi fún Mosúnmádé ni mò ń pè sí yìí my pretty queen láti rí èèyàn tó fáìn báyìí kò yí sí. ayálàyà rẹ ìsàyà ẹlẹ́yà o. ayálàyà mi. ọmọ ẹ̀pẹ́ alárọ̀ Ògúnmọ́dẹ́dé mo dúpẹ́ kó fi mí lọ́kàn balẹ̀. ẹ̀kọ́ tó máa fi sọ pé mi ì ṣe mọ́ torí èmi àti Excellence la lọ tọrọ ẹ̀ ẹ bá rántí ijọ́ náà Excellence lọ́ọ́ fà á lé lọ́wọ́ so mo ní okùn abẹ́rẹ́ mi lókun ń dì í tí bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan tó bá ti pé bàbá ọkọ ẹ̀ broda yìí bẹ̀rẹ̀ o. Excellence ní kí n máa yà lọ́dọ̀ àwọn tó máa ń ṣí ni nípò o èmi náà ò ní yà ń bẹ̀. mo wá dúpẹ́ lọ́wọ́ gómìnà wa Sanwó-Olú lágbára Ọlọ́run èbúté ayọ̀ ló máa gúnlẹ̀ sí.